Eka o sister. Eka e jo kini date ni. Eni February 13. February 13. Ah, mo ti je gbese. Gbese kini yen baba lati? Edi ni aburo ore mi se birthday. Ah, je. Adeniji. Opo Yemi. Oluwa to biloba, omo Labake. Alase lese Labake special touch. Emi e to se lei. Aso podu laye o. Lagbo Olorun. Gbogbo aduwa to gba ni kokko, e to gba ni gbagba. Luwaju Olorun, Olorun agbadura e. Oko alalubaye ko Olorun abajogun e fun. O ni kun ki on ni wo ko e lo le. Corona ko ni yale e. Ni agbo ilese ko ni dise ko ni jona. Aduwa agba. Egbon lo ni kinke o. Adeniji Afolabi ti gbogbo e mo se afo. Happy birthday to you. Mwah.